orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára yàn lógo fún iṣẹ́ rẹ̀ bàbá. Agbóga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé ẹni kankan. Ẹgbẹ́ fún ohun tó ti parí, ohun tó ti dáwọ́lé. Ẹgbẹ́ fún ohun tó ti ṣe tán. Ẹ̀mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ̀. Wọ́n la gbéga fún iṣẹ́ rẹ̀ bàbá. A yìn lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn lógo fún ohun tó ti dáwọ́lé. Ẹ̀mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Wọ́n la gbéga fún agbára ńlá. Fọwọ́ iṣẹ́ ìyanu rẹ nínú ayé wa. Jésù gba ọpẹ́. Jésù gba yìn. Ọlọ́run a tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ la fẹ́ rí. Olúwa sọ agbára rẹ di mímọ́ nínú ayé ẹni kankan. Lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù Olúwa sọ agbára ńlá rẹ di mímọ́. Járe ọ. Olúwa járe ọ. A fẹ́ rí ọ, járe ọ. A fẹ́ kó bá yí wa pàdé, járe ọ. A fẹ́ kó náwó agbára ńlá, járe ọ. A fẹ́ kó fi ìyanu rẹ hàn. Ẹ̀mí mímọ́ ìwọ ló níṣẹ́ ṣe ìyanu. Ẹ̀mí mímọ́ ìwọ ló níṣẹ́ fọwọ́ agbára rẹ hàn. Ẹ̀mí mímọ́ ìwọ ló níṣẹ́ dábìrà. A ó yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run láti inú ọkàn wa ni ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ìga o. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àti ẹwà rẹ̀ lórí ayé wa gbogbo. Bẹ́ẹ̀ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa mà ṣeun. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ká yin bàbá yìí. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ń bu agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ ká gbé Jésù ga fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ló mà ṣe é. Wọ́n tó ní agbára lọ́wọ́. Wọ́n tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ẹ ká yin Jésù yìí lógo fún ìrìn àjò ayé wa gbogbo. For the journey of our life. Fún ìrìn àjò ayé àwọn ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó bá yé wa dé, ibi tó sì ń bá yé wa lọ. Ẹ ká dúpẹ́ fún ètò rẹ̀ tó ní ètò èyí tí ó fún wa ní ìgbẹ̀yìn tó dára. I want you to lift your voice and just begin to appreciate him. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ Ọlọ́run ni. Ẹ ká yìn fún iṣẹ́ rẹ̀ sẹ́. Ọba tí òjò burú, ọba tí òjò bàjẹ́. The Lord that is always with us and the Lord that is always for us. Ọba tó dúró tàwọn tiẹ̀. Ọba tí ń jà fún ayé wa. Somebody lift your voice and just begin to thank him. Olúwa ṣeun. Oore rẹ̀ nínú ayé mi sẹ́. Mo yìn ọ́. Oore rẹ̀ nínú ayé mi sẹ́. Mo yìn ọ́. Oore rẹ̀ nínú ayé mi sẹ́. Mo yìn ọ́. Lift your voice and exalt him. Let's magnify the Lord. Let's praise him. Let's worship his holy name. Give that thanks to whom is due. Ẹ ká fọpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀. The one that deserves to receive it. Ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á. Lift your voice and bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yìn. Ó tó bẹ́ẹ̀ láti gbà á. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Jésù mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí lógo. Bẹ́ẹ̀ kó yin Jésù ga. Bẹ́ẹ̀ kó sọ nípa orí Ọlọ́run yìí. Talk about God's goodness. Talk about God's mercy and God's kindness in our life, for our life, for our children, for our family.
exalt him, magnify him, magnify the Lord. Jesus, we thank you. Olúwa yìn ọ́ lógo. Olúwa gbé ọ ga. Jesus, we love you, Lord, for what you are doing in our life. Fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún tó ti pèsè tó máa ṣe inú ayé wa ní àṣálẹ́ yìí. For what you have prepared to bless us with. Ó ti ṣètò ìbùkún. You have prepared great things for us. Ó mọ̀ pé à ń bọ̀. Thank you, Holy Spirit. We thank you, Lord Jesus. Exalt him. Magnify him. Just magnify the Lord. Gbóhùn rẹ sókè kó yìn Ọlọ́run yìí. Jésù ṣú. Jésù ṣú. Ọmọ Ọlọ́run gbé Ọlọ́run ga. Fẹ́ kó yìn bàbá yìí. Fún iṣẹ́ rẹ̀ sẹ́. Fún iṣẹ́ ìyanu. Fún iṣẹ́ ìyanu èyí tí ó ṣe inú ayé rẹ ní àṣálẹ́ yìí. Fún àrà tí ó fi ayé rẹ dá. Let's lift our voice and thank him. Jẹ́ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa ṣeun fún ọ̀nà àbáyọ ńlá lórí ayé wa. For a way out in our life. For a way out in our home. For a way out in the life of our children. And for a way out in our family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run gbà ló máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody lift a voice and just give the Lord the praise right now. Lift a voice and bless the Lord. Lift a voice and glorify the King. Lift a voice and appreciate the Lord. Gbóhùn rẹ sókè kó yìn Ọlọ́run. Jésù ṣú. Olúwa mo yìn ọ́ fún iṣẹ́ ńlá ìwọ Ọlọ́run. Lord, I thank you for your great work in our life. For the great work of God in our life. Jẹ́ ká gbóhùn wa sókè ká yìn. Ẹ ká yìn tọkàntọkàn. Ó ṣeun ńlá nínú ayé wa. Jésù ṣú. Jésù ṣú. Jésù ṣú. Jésù ṣú. Bẹ́ẹ̀ kò yìn Jésù yìí. Ọkàn mi yìn ọba ọ̀run. Mo rẹwà sọ́dọ̀ rẹ̀. Lára táwọ́sán dáadáa rí jì. Dàlá bàbá àyìn nílẹ̀. Lift your voice and worship him. Jésù ṣú. Jésù ṣú. Jésù ṣú. Jésù ṣú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò yìn Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò gbé Jésù ga. Bàbá àlàyé ló máa yọ̀. Àlàyé ló máa yọ̀. Àlàyé ló máa yọ̀. Èmi ti ṣe lórí òrìṣà. Àlàyé ló máa yọ̀. Àlàyé ló máa yọ̀. Àlàyé ló máa yọ̀. Èmi ti ṣe lórí òrìṣà. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Bàbá àlàyé ló máa yọ̀. Àlàyé ló máa yọ̀. Èmi àlàyé ló máa yọ̀. Omi ti ṣe lórí òrìṣà. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga yìí. Oṣù kejì rèé. Oṣù kejì rèé sẹ́. Ọba tó
tó dà ọ́ sí tó pa ọ́ mọ́ tilétilé. Aláàánú ayé rẹ ni o. Kábíyèsí ọba ńlá bàbá mi ńlá. Ọba tí ò dójú ti àwọn tiẹ̀ láyé. Ó yá gbé Ọlọ́run ìga sẹ́. Bàbá alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Èmi alààyè ni ó máa yìn ọ́. Bẹ́ẹ̀ni kì í ṣe orí olùgbà. Kò bá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni. Ó kà wọ́n fún ọṣẹ́. Bàbá alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Èmi alààyè ni ó máa yìn ọ́. Bẹ́ẹ̀ni tí í ṣe ní olùgbà. Alààyè alààyè èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbùwọ̀ rẹ̀ alààyè alààyè o. Àwa alààyè ni ó máa yìn ọ́ o. Oníbùwọ̀ rẹ̀. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Kò fẹ́ kó fọpẹ́ fún. Kò fẹ́ kó fìyìn fún sẹ́. Olúwa ó mọ̀ ṣe lórí ayé àwọn èèyàn. Ọba tó bọ̀ ọ̀rìn àjò ayé rẹ ni. Ọba tó ṣàánú ilé rẹ tọmọtọmọ. Dúpẹ́ sá. Àfi ọpẹ́ fún Olúwa àwọn olúwa o. Nítorí àánú ẹ dúró lọ́la. Àfi ọpẹ́ fún Olúwa àwọn olúwa o. Nítorí àánú ẹ dúró lọ́la. Ó yá dúpẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó tún jùjó lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó tún jùjó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ óyá óyá óyá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ò bá fọpẹ́ fún sẹ́wọ̀n. Ò bá fi ìyìn fún sá. Kábíyèsí ńlá bàbá mi. Ọba tó ṣàánú lè rìn ni o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ẹ bá mi dúpẹ́ rẹ̀, bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ. Ẹ bá mi dúpẹ́ rẹ̀.
ńlá bàbá mi ńlá. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ọpẹ́ ayé wa yẹ fún. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ níjó ayé wa yẹ fún. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, lórí ọmọ wò, lórí àyà. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, lórí iṣẹ́ rẹ ni ó yá. Ìwọ nìkan lọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, bàbá mi ńlá bàbá. Ìwọ nìkan lọ. Abániṣòjò ńlá mi. Ìwọ nìkan lọ. Ó adúró ti ẹni Ọlọ́run ńlá o. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, abániṣòjò bàbá. Ìwọ nìkan lọ. Mi gbọ́. Ìwọ nìkan lọ. Òṣèjé. Ìwọ nìkan lọ. Òṣè Olódùmarè bàbá mi. Ìwọ nìkan lọ. Kábíyèsí ńlá bàbá mi ńlá. Òṣè lọ. Ìwọ nìkan lọ. Òṣè bàbá mi. Ìwọ nìkan lọ. Óyá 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 óyá. Ìwọ nìkan lọ. Òṣèjé. Dúpẹ́ ìwọ nìkan lọ. Òṣè Olódùmarè ńlá bàbá wò. Ìwọ nìkan lọ. Alágbára bàbá mi máa. Ìwọ nìkan lọ. Bẹ́yẹ Olódùmarè. Ìwọ nìkan lọ. Bẹ́yẹ. Somebody lift your voice and thank you. Kéèyàn kan kó gbóhùn ẹ̀ sókè kò ní Ọlọ́run yìí. Jésù ṣe o. Abániṣe òde ọ̀run bàbá. Kábíyèsí o ṣe o. Àbíyèsí rẹ Ọlọ́run ayérayé. Àbíyèsí rẹ Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́ Ọlọ́run àgbà òye. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun. Ọba àlà ẹ fi ọpẹ́ Olúwa àwọn òòṣà. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ Olúwa àwọn òòṣà. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ọba ìyẹ́ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyẹ́ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Alágbára gíga. Ìyẹ́ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí ńlá. Ìyẹ́ Ọlọ́run mi. Óyá óyá óyá. Ọba tó gbọ́ àdúrà. Ìyẹ́ ìyẹ́ Ọlọ́run wa. Ó ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́ bàbá mímọ́. Ògo yẹ ó yá dúpẹ́ sẹ́ Ọlọ́run mi. Ó ọba tó gbọ́ àdúrà. Ó yá gbéga. Ìyá Olódùmarè o. Ọba tó ó ń gbọ́ àdúrà o. Ìyá Ọlọ́run mi. Bàbá mi máa o. Ọba tó gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Bóyá ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù Olùràpadà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Bàbá ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù Olùràpadà. Ó ń gbọ́ àdúrà. Bàbá ó ń gbọ́,
Jésù olùràpadà ó ń gbọ́ bóyá dúpẹ́ lọ ó ń gbọ́ àdúrà mi ó ń gbọ́ àdúrà ó ń gbọ́ àdúrà mi Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Lift your voice and thank Him. Lift your voice and thank Him. Jésù mà ṣeun, ó ń gbọ́ àdúrà, ọba tí ń gbọ́ àdúrà àwọn tiẹ̀. The Lord that answers prayers, ọba tó dúró tì àwọn tiẹ̀ sẹ́. The Lord that always with us, ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Just thank Him for that great love that He has shown unto us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ ńlá tó fi hàn fún ayé wa ni o. Let's thank Him for that great love that He has revealed in our life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ ńlá tí Ọlọ́run fi hàn ní ọ̀nà wa gbogbo. Let's thank Him for that great love that He has revealed in our life. Ẹ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí. I want us to thank Him. I want us to appreciate Him. I want us to thank Him and bless the name of our Lord. Ẹ kó gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Jésù Olúwa ṣeun. Kabaru sutu peru satayaba. Ìwọ Jésù ṣeun. Fún oore ńlá, fún oore àgbààgbà àkàkàtán. Oore inú ayé wa sẹ́. Jésù ṣe fún iṣẹ́ rẹ. Jesus, I thank you. Jesus, I bless you. Jesus, I glorify that name. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ògo, fún iṣẹ́ ẹwà rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, in Jesus' name we pray. Ẹ kó sọ fún Ọlọ́run níbi tó wà sẹ́. I want to begin to tell the Lord wherever you are. Ọlọ́run mo wá sọ́tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ yìí. God, I run to you tonight. Gbogbo nǹkan tí ò jẹ́ kí n rí ọ, torí mo fẹ́ rí ọ, I want to see you. Ìkíní mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Firstly, I acknowledge myself that I am a sinner. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against your word. Mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. I have sinned against your word. Mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà pátá. I have disobeyed your word. But I run to you. Mo wá sátọ̀ wá. Gẹ́gẹ́ bí ọmọ nínàkúnà yẹn mo tọ̀ wá. Ọmọ nínàkúnà yẹn sọ̀rọ̀ rẹ̀ pé a prodigal son said in his heart, èmi ò tọ̀ bàbá mi lọ. Èmi ò sì fún pé bàbá mo ti ṣẹ̀ ọ́. O má tẹ̀ kà mí kọ́ ọmọ rẹ mọ́. Bàbá rẹ sì fà á mọ́ra torí pé orun kò wàdà. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí n mara mi láti sin lọ. Let me acknowledge myself. Olúwa mú mi mara mi. Kéèyàn mi yẹn tó jẹ́ níwájú Ọlọ́run, that you know who you are before the Lord. Olúwa mú mi mara mi. Father, let me acknowledge myself before you. Olúwa mú mi mara mi. Orúkọ Jésù dáadáa. Kéèyàn mara rẹ̀ níwájú Ọlọ́run ló mọ̀ ṣe pàtàkì. That you acknowledge yourself before the Lord, that I have sinned against you. Mo ti ṣẹ̀ sí ọ, and I have sinned against your word. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Father, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo ọ̀nà. Ask Him to come into your life. Ẹ sọ fún pé kó máa bọ̀ ní ayé yín lọ́wọ́. Olúwa mo ṣẹ̀ sí ọ. I have sinned against your word. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ sẹ́. Ó yá mo mara mi. Gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ni mi. I acknowledge myself tonight. Mo gbà ara mi. I acknowledge myself pé ẹlẹ́ṣẹ̀ ni mi. I have sinned against you. Mo ṣẹ̀ sí ọ. Dáríjì mi. Olúwa dáríjì mi. Mo mọ̀ sẹ́. Mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mi. Olúwa dáríjì mi o. Mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mi. Olúwa dáríjì mi o. Father, I acknowledge myself tonight. Ọlọ́run mo mara mi ní àṣálẹ́ yìí. I ask you, God, to forgive every sin. Mo ní pé kó dárí gbogbo jọ̀ọ́ kó ṣàánú fún mi, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive every generation sin. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ rán. Every sin that's in my heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ní ọkàn mi. Olúwa dáríjì. Le peru soto payaba.
Ask Jehovah God to forgive every sin and tell him to come into your life. Olúwa máa bọ̀ nú ayé mi lọ. Máa bọ̀ wá mo fẹ́ rí ọ. Bó pàtó tó tólià. Ìwọ mo fẹ́ rí ọ sẹ́ o. Mẹ̀sù tó tólikaba. Borúkọ Jésù. Bó fẹ́ rí inú agbára ńlá. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Mo fẹ́ rí ọ lónìí. Mo fẹ́ rí ọ bàbá. Màsíkè télébó kapa. Sọ fún Jésù pé Olúwa fẹ́ rí. Olúwa mo fẹ́ rí ọ. Sọ pé kó máa bọ̀ wá. Bàbá mi máa. Mo fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ. Jésù mi máa. Ó yá gbàdúrà. Mo fẹ́ rí ọ. Bàbá Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ Olódùmarè ńlá. Ẹ̀mí mímọ́ máa bọ̀ wá. Iṣẹ́ kan Ọlọ́run alààyè ṣẹ́ o. Ayé àwọn èèyàn fẹ́ rí ọjọ́. Ọwọ́ agbára rẹ̀ kùnà jáde o. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀ kó jáde o. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa. Óyá. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. It's you that I want to see. It's you that want to perform your healing. It's you that want you to manifest yourself. It's you that we want to see. Nínú ayé àwọn èèyàn yìí. Lórí iṣẹ́ ayé àwọn èèyàn jẹ́. Ẹlẹ́dàá mi náà wá agbára ńlá o. Ẹni tó dá wà ṣèyanu ńlá. Káyé kóró ayé àwọn èèyàn yìí lọ́rùn. Kọ́lọ́run kó fi gbà wọ́n rere yẹ ọ́. Kò ní bá wọn wòran láyé. Kọ́lọ́run kó fi ohun ìyanu rí ọ lọ́wọ́. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Bàbá mi náà o. Mo fẹ́ rí ọ o. Nínú àdúrà yìí. Jésù mi máa bọ̀. Alágbára o. Ìyanu. Ó yá. Ìyanu. Ọwọ́ agbára ṣe. Nínú ayé àwọn èèyàn. Ìyanu. Ó yá ṣe. Lórí iṣẹ́ àwọn èèyàn. Ìyanu. Ẹlẹ́dàá mi. Kúkàtàyàbà. Ìyanu. Ọlọ́run ìpè. Olódùmarè. Ìyanu. Ọba tó lágbára lórogún agbógbóṣẹ́. Ìyanu. Nínú ayé àwọn ìṣe. Ìyanu. Nínú ayé àṣẹ. Ìyanu. Ayé fẹ́ rí Olódùmarè ńlá o. Ìyanu. Ó yá ṣe ìyanu lórí iṣẹ́ àwọn èèyàn iṣẹ́. Ìyanu. Olódùmarè ṣe ìyanu ńlá bàbá mi ṣe ìyanu. Ó yá ṣe ìyanu lórí iṣẹ́ ayé àwọn èèyàn iṣẹ́ bàbá mi ṣe ìyanu. Àní gbàdúrà ṣe ìyanu. Àkókò ti tó Olódùmarè bàbá ṣe ìyanu. Ó yá náwó agbára jáde o bàbá ṣe ìyanu. Ó yá náwó ìṣẹ́gun jáde. Ṣe ìyanu lórí rẹ̀ ṣe ìyanu lórí ọmọ rẹ̀ ṣe. Ọlọ́run ṣe lórí ilé gbogbo ṣe. Nínú ayé àwọn èèyàn ṣe lórí ọmọ gbogbo ṣe. Ìyanu lórí iṣẹ́ ṣe.
ayé ń bèrè Ọlọ́run náà wá agbára o ayé rẹ kó mọ̀ ṣe láyé ayé rẹ kó mọ̀ ṣe bàbá mi má ṣe yanu perform your miracle Olódùmarè ńlá o yanu nínú ayé àwọn èèyàn yanu lórí iṣẹ́ ayé àwọn èèyàn yanu ẹ porúkọ Jésù mi tẹ wá call the name of Jesus wherever you are Lord reveal yourself to me in a new dimension Olúwa fi ara rẹ hàn fún mi ní ìpele ọ̀tọ̀ láyé in a new way that I have never seen you before mo fẹ́ rí ọ ní ọwọ́ ọ̀tún agbára tí mi ti rí ọ rí Olúwa sọ̀rọ̀ ara rẹ dímọ̀ fún mi ní àṣálẹ́ yìí Father reveal yourself to me Olúwa sọ̀rọ̀ ara rẹ dímọ̀ nínú ayé àwọn èèyàn yìí Father reveal yourself in their life Olúwa sọ̀rọ̀ ara rẹ dímọ̀ lórí iṣẹ́ àwọn èèyàn yìí gbogbo Father reveal yourself at the place of their work or in their business o God ẹ porúkọ Jésù Jésù Jesus fi ara rẹ hàn fún ayé mi reveal yourself in my life ẹ fi ara yín hàn mukalia kasaida kobirun nende agastratalia kabile kende bakushanda yaba le peruso perusate yaba la perusonto perusaida katalia ẹ porúkọ Jésù ìyanu ayé mi ń fẹ́ ọ ìyanu ayé ọmọ mi ń fẹ́ Olúwa ṣe ìyanu ẹ porúkọ Jésù bàkàbàkà payaba porúkọ Jésù kó fi ọ̀rọ̀ tiẹ̀ ṣe kó fi ọ̀rọ̀ ayé ọmọ rẹ ṣe ìyanu ńlá ìkàpàkà ṣáìlà kan kò ní òṣì káyé wọn kó kò ní ẹ̀gàn ìyanu ńlá tí ń fa orí ẹni sókè ìyanu ńlá lórúkọ Jésù tí ń mú ọra lé ayé àwọn èèyàn lọ́wọ́ ní orúkọ Jésù ayé yín kó rí ìyanu ní orúkọ Jésù ayé ọmọ yín kó rí ìyanu ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà kẹ́rí ìyanu ìkàbàkàbà tótótó tẹlẹbọ lè bẹ̀rù sótótótólẹ́à oyá gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ̀yin tẹ́ lórí showers of blessing ṣàmì bàbá ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ o ìyanu lórúkọ rẹ o bàbá mi ló ṣeun bàbá mi ló ṣeun sẹ́nìkan kò lè ṣe ìyanu lórúkọ rẹ ó yá gbàdúrà ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ abániṣe ojú ọ̀run ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ bàbá ò ṣe bàbá mi ló ṣeun bàbá mi ló ṣeun ẹnìkan kò lè ṣe ìyanu lórúkọ rẹ ó fàyè yín dára rere ńlá ayé ọmọ rẹ ń bọ̀ o ó ṣe ní rere o. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ayé ò gbúdọ̀ yọ ọ́ láyé. Gbogbo aṣọ ẹ̀gàn kọ́ lọ́rùn kò bọ̀dà lọ́rùn rẹ o. Àkókò ìyanu rẹ ti tó. Kò ti dúró pẹ́ jù. Kọ́lọ́run kó rántí ọ sí rere o láyé. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ìyanu lórúkọ rẹ. Ìyanu lórúkọ rẹ. Bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun. Ẹnìkan kò lè ṣiṣẹ́. Ìyanu lórúkọ rẹ. Alágbára gíga.
má lọ́wọ́. Má bẹ̀rù Olódùmarè ńlá ni. Àdúró ti ẹni níṣẹ́. Ògbéni níjà. Ẹgbẹ́ orí sókè o. Ọba ògo wà lé wa. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Ẹgbẹ́ orí sókè. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè o. Ọba mi ti dé. Ẹgbẹ́ orí sókè. Olúwa wí o. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè. Gbogbo agbára kágbára. Ọba mi ti dé. Ẹgbẹ́ orí sókè o. Ọba ògo wà lé wa. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Jésù ló ní gbogbo agbára lọ́wọ́ o. Mo ní Jésù ló ní ipá àtagbára lọ́wọ́. Gbogbo agbára kágbára kó bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ òdì kó padà. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yàtọ̀ sí ọwọ́ Ọlọ́run tó gbẹ. Gbogbo ojúkójú tó yàtọ̀ sójú Ọlọ́run o. Mo ní kó di asán. Oní Jésù ni alágbára o. Olùṣẹ́gun ni o. Mo ní ẹgbẹ́ orí sókè o. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Ẹgbẹ́ orí sókè o. Ọba ògo wà lé wa. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Ẹgbẹ́ orí sókè. Ọba ògo wà lé wa. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Ẹ porúkọ Jésù mi tẹ wá. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí àwọn ọmọ mi rí ọ̀nà lọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Gbogbo agbára ayé àdúrà dànù. Gbogbo agbára pánilójú kò ń ṣe Ọlọ́run ló ń dìlé ẹ. Ọlọ́run kọ́ ló ń dìlé èèyàn. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni kó nàró. Ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gbogbo pa òkùnkùn, gbogbo ètí òkùnkùn. Ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́. Lift up your head now. In the name of Jesus. Gbogbo agbára bá ògójì àsògódà sán. Ayé ìrìn àjò ayé ẹni dànù. Gbogbo ipá yìí. Gbogbo agbára ṣàdúrà jẹ. Ó yá. Gbogbo agbára jí àdúrà gbé. Ìkàbàlú sàté. Somebody lift your voice. Lift up your head. Mo tọ̀ yín wá lórúkọ Jésù ni. I'm here in the name of Jesus. Orúkọ Olúwa mo fi tọ̀ yín wá. Màkẹ́pẹ̀ rúṣọ tó torígàbà. Orúkọ Olúwa mo fi tọ̀ yín wá. Orúkọ Jésù. Orúkọ Olúwa mo fi tọ̀ yín wá. Gbogbo agbákágbára. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbákágbára. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ipákípá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù. Orúkọ Olúwa mo fi tọ̀ yín wá. Ìkàbàgàbà sáìdà. Ó yá gbàdúrà. Gbogbo agbára tí ṣe ìbàjẹ́. Gbogbo agbára ajógógbé. Aṣògodasán. Ní orúkọ Jésù. Mo tọ̀ yín wá ní orúkọ Jésù. Ó yá tẹríba. Ẹ tẹríba. Ẹ tẹríba. Ẹ tẹríba. Ẹ tẹríba. Ẹ tẹríba. Orúkọ Jésù. Let God begin to destroy such power.
gbogbo agbára tó fẹ́ sọ àdúrà rẹ dasán ìkàpàlù sàtà lípẹ̀rù sẹ̀tẹ̀lẹ́bọ̀ ní orúkọ Jésù ẹ tẹríba Olúwa kó dìde ní orúkọ Jésù ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ porúkọ Jésù ẹ sọ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí Olúwa jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi. Let my own be possible for me. Olúwa jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi. I believe those on the phone you can hear me or the volume is too low. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi láwùjọ àwọn èèyàn láyé. Olúwa jẹ́ kí tèmi ṣe, let my own be possible for me. Olúwa jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi láwùjọ àwọn èèyàn. Ibi tó ti sọ pé kíní yóò ṣe wọn fún yàn ẹlòmíì wọn lọ fún ilé yàrá pé kíní ilé náà rí tiẹ̀ bí gbà mú wọ́n mọ́ ní ilé ń bí tiẹ̀ pápápá ẹlòmíì agá ló ń wò fẹ́ mọ́ títí ẹni kó ṣe é ṣe fún ọ àwọn míì inú wọn dùn láàárọ̀ yìí Ọlọ́run ti dẹ́ lómi lò láàárọ̀ yìí títí ẹni kó wá rántí kó wá ṣe tiẹ̀ fún ọ kò sówó àwọn kan wọ́n tó ń ṣani hallelujah wọ́n rìn kan náà ẹ porúkọ Jésù ẹ jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé àṣetì ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé àmúbọ̀ làpẹ́rọ sọ́tọ́tọ́tọ́líkàbà ó yẹ jẹ́ ká dúà tèmi náà gbà ilẹ̀kùn ayọ̀ mi kò ṣe let my doors for great things begin ó ní kí n ké pè ọ́ ó yẹ ìyànda fún mo fẹ́ rí gbà nínú ilé mi náà fẹ́ rí gbà ó ní ẹ bèrè títí ayọ̀ yóò fi kún ẹ jẹ́ kí ayọ̀ tèmi náà kún let my joy be full ayọ̀ mi kó kún lórí ọmọ mi ní orúkọ Jésù ẹ ṣílẹ̀kùn ayọ̀ mi sẹ́ ó màkàbà kàtàkàtàbà ó yáyá gbàdúrà Olúwa ẹ ṣílẹ̀kùn ayọ̀ mi nínú ọdún yìí ni gbogbo ọ̀tún lọ mọ́ mi lọ́wọ́ márùn ló kù mbẹ́ màkàbà kàsáìdà nínú ọdún yìí ni ní orúkọ Jésù nínú ọdún yìí ni gbogbo ọ̀tún lọ mọ́ mi lọ́wọ́ mo ní márùn ló kù ní orúkọ Jésù nínú ọdún yìí ni gbogbo ọ̀tún lọ mọ́ mi lọ́wọ́ tọmọtọmọ márùn ló kù mbẹ́ orúkọ Jésù dáadáa mo ní márùn ló kù nínú ọdún yìí ni ẹ fún mi lóríire tèmi ní orúkọ Jésù nínú ọdún yìí ni ẹ gba ayọ̀ mi fún mi nínú ọdún yìí ni in this year ni no kapaliaba begin from this month láti inú oṣù yìí lọ ní orúkọ Jésù ẹ wá ẹ̀tọ́ mi jáde fún mi màkàbà kàsáìlà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ̀yin tẹ́ ẹ ti pọ̀ ọmọ ẹnìkejì wọnú àdúrà kò pọ̀ ju méje ni pípé Ọlọ́run ni 7 times sáré wáyàn méje tí wàá fi ránṣẹ́ sí agreement ni o. èyí ni 7 kò eléyìí 7 is a number kan léléyìí 7 for perfection léléyìí hallelujah. bẹ́ẹ̀ ni ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi wá múnú mi dùn bàbá onílé ayọ̀ ọ̀rọ̀ ayọ̀ mi máa máa jẹ́ kó bà mí lẹ̀ bóyá ó ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi wá múnú mi dùn bàbá onílé ayọ̀ o ọ̀rọ̀ ayọ̀ mi o máa máa jẹ́ kó bà mí lẹ́kùn òun ló ti dànù ayé rẹ̀ ò ní bàjẹ́ kọ́lọ́run kó gbé lọ́ọ̀dì fún ayé rẹ̀ nínú bí o oore kó ṣẹlẹ̀ nínú ilé rẹ̀ ni oníkọ́lọ́run kó náwó agbára lórí ayé rẹ̀ tọmọtọmọ ó yá ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi àmúnú mi dùn bàbá onílé ayọ̀ ọ̀rọ̀ ayọ̀ mi máa máa jẹ́ kó bà mí lẹ́kùn ó yá ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi ó yá àmúnú mi dùn bàbá onílé ayọ̀ ọ̀rọ̀ ayọ̀ mi máa máa jẹ́ kó bà mí lẹ́kùn kí ó yá ohun tó ń béèrè kó ṣẹlẹ̀
níwájú Ọlọ́run rí gbàṣẹ́ o. Ilẹ̀kùn ayọ̀ rẹ kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn àṣeyọrí rẹ kó dé. Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́ ni mò ń wí. Olódùmarè kó ṣàánú ayé rẹ o. Bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀ o. Ọ̀rọ̀ ayọ̀ mi máa máa jẹ́ kó kà mí lẹ́kùn. Óyá óyá ṣílẹ̀kùn ayọ̀ mi. Bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi. Olúwa wá múnú mi dùn, bàbá onílé ayọ̀ o. Ọ̀rọ̀ ayọ̀ mi máa máa jẹ́ kó kà mí lẹ́kùn. Ò ní sunkún lórí ọmọ o. Ò ní ìbànújẹ́ lórí ọ̀pọ̀ láyé. Ọlọ́run kò ṣìyà nínú ayé rẹ nù wí. Ọlọ́run kò dìde lórí ayé rẹ ni. Kí ló ń béèrè? Ó yára gbà. Kí ló ń wá? Ọlọ́run kò fún ọ. Ojú òní tì ọ́ láyé tó wá. Ó yá ó yá. Ayé òní kẹ́gbẹ̀ẹ́ rẹ láyé ni mò ń wíṣẹ́. Bàbá, bóyá jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù yá jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá jẹ́ kádúrà mi gbà. Olúwa, mi gbà. Ọlọ́run ó máa jẹ́ kí èṣù yá jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, kí ló ń béèrè? Ọlọ́run mọ̀ ọ́. Kí ló ń sọ níwájú Olúwa yìí? Àti ìdè rẹ kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ọlọ́run kò fọ̀rọ̀ rẹ̀ sí yanu. Ó yá sí yanu. Bàbá nínú ayé mi o. Ó yá sí yanu. Ó yá nínú ayé mi o. Sọ bẹ́ẹ̀ sí yanu. Ó yá lórí iṣẹ́ mi o. Ó yá sí yanu. Nínú ayé ọmọ rẹ̀. Ai Masaida. Ó yá sí yanu. Lórí iṣẹ́ rẹ̀. Bọ́túndé sí yanu. Óyá ìtàtàtà sí yanu. Nínú ayé àwọn ìrọ̀bà sí yanu. Óyá nínú ilé wọn. Óyá ó sí yanu. Lórí ilé wọn sẹ́ẹ̀sì yanu. Ní gbogbo ọ̀nà nínú ilé wọn. Olódùmarè sí yanu. Nínú iṣẹ́ mi. Ọ̀nà lórí ilé mi àṣì yanu. Óyá ẹnu iṣẹ́ wọn. Olódùmarè sí yanu. Lórí ilé wọn o. Óyá ó sí yanu. Bàbá mi rán ẹnu iṣẹ́ wọn. Óyá ó sí yanu. Lórí ilé wọn. Óyá o jẹ́ kádúrà mi gbà. Olúwa, kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù yá jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Orúkọ Jésù níbi àyè láti mo ti gbèrè. Olúwa mú lé mi lọ́wọ́. From that great place that you have asked the Lord, let Jehovah God grant you. Olúwa mo ti kanlẹ̀kùn. Ilẹ̀kùn àánú ṣí fún mi.
Olúwa mo ti béèrè ẹ jẹ́ n rí gbà wá gbá dádúà dúró gbogbo apọ́nilójú agbára fìyà jẹni tí ń ṣiṣẹ́ rẹ̀ màkáyà gàbàgàbà gbogbo agbára tí ń dí ọ̀nà mọ́ ìṣerere lórí ọ̀rọ̀ mi sẹ́ kò yẹ kó le tó bẹ̀ yẹn ó yẹ kó ń tó bèrè yẹ kó ti rí gbà you supposed to have it by now ó yẹ kíkíní ẹ ti dọ́dọ̀ ẹ pọ orúkọ Jésù gbogbo agbára fìyà jẹ ẹni gbogbo agbára apọ́nilójú gbogbo agbára tí ò fẹ́ kí n dìde gbogbo agbára tó fẹ́ kí n wà nínú ìràkòrò ayé gbogbo agbára yìí all this power in my life Olúwa sọ agbára náà dásán ìyanu mi bẹ̀rẹ̀ ìyanu mi ṣẹlẹ̀ ìyanu mi ṣẹlẹ̀ ìyanu mi ṣẹlẹ̀ sọ agbára òkùnkùn dásán ìyanu mi bẹ̀rẹ̀ let my miracle happen ìwọ ọ̀nà mi là ìwọ ògo mi fara somebody pray something must happen for you ọ̀nà kó ọ̀rẹ́ kó bẹ̀rẹ̀ fún ọ ìkàbàlù soto peru sate andalabakuta teliada setoto peru soto te peru soto. Thank you my father in Jesus name we pray. Mo tún gbórúkọ ilé ẹ̀kan sí ta ló ń jẹ́ Mọ́túndé mo ń gbọ́ ẹlẹ́ẹ̀kejì máa gbọ́ rẹ̀ Mọ́túndé mo gbàdúrà fún ọ lórúkọ ẹ bá yọ wá ẹyẹ Mọ́túndé lórúkọ rẹ̀ ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ mo fẹ́ un fáyọ̀ ẹnìkan jẹ́ bẹ̀ṣà mo fẹ́ un fáyọ̀ lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ ẹ kó orúkọ yàn bẹ́ẹ̀ nìyí lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ Mọ́túndé mo fẹ́ un fáyọ̀ lórúkọ Jésù ìyanu kó ṣẹlẹ̀ ìkàbà sótótó yàgàbà ṣíkàlábà kàṣàyàbà màsótótó pẹ̀rù sótótó yà sèkètèràbà tú pẹ̀rù sàté sètìkàràbà tó kò parú sódà sàn eléyìí tí mo wè sáyò sáyò àní àbí sáyò SAMYO sáyò àbí mo ṣe àṣe sáyò fíríjì kí pásítọ̀ àbí fíríjì lẹ́ ń wò ni àwọn Ọlọ́run kó kàn ọ́ lórúkọ Jésù ìyanu rẹ kó bẹ̀rẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ẹnìkan gbàdúrà I want somebody to pray àti gòkè láyé mọ́jọ́ nira fún mi ẹnìkan kò fẹ́ kó gbàdúrà that's your prayer Olúwa àti gòkè méjì ó rọrùn àti dìde mi for you to rise Lord make it too easy ẹlòmíà ojú kan ni gbogbo àwọn tó ń bá wọn kàn òkè la máa wà Olúwa àti gòkè mi for me to rise oh God ẹjọ́ rọrùn gbogbo agbára tí ayé ẹni sẹ́yìn agbára náà ṣègbé àti gòkè mi jó rọrùn Olúwa fi ìgbéga rọ̀ mí lọ́rùn make it easy for me to rise up Olúwa fi ìgbéga rọ̀ mí lọ́rùn ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́ Olúwa fi ìgbéga rọ̀ ayé mi lọ́rùn ìyanu mi ṣẹlẹ̀ ìyanu rẹ kó ṣẹlẹ̀ Olúwa kó fi àti gòkè rọ̀ ọ́ lọ́rùn ọ̀nà àbáyọ kó là àti gòkè kó rọ̀ ọ́ lọ́rùn rise up now begin to go up now Olúwa kó fọ̀ ọ́ lọ sókè ó ní promotion is not from the east it's not from the west but this very promotion is from the Lord. Let God of heaven begin to promote you. Olúwa kó gbé ọ ga sókè Olúwa kó fọ̀ ọ́ lórí sókè láàrin ọmọ ìyá Olúwa kó fọ̀ ọ́ lórí sókè ní orúkọ Jésù láàrin ọmọ bàbá Olúwa kó fọ̀ ọ́ lórí sókè. Let God lift you up. Let the lifter of your head lift you up. Let the lifter of your head lift you up. Let the lifter of your head lift you up. Olúwa kó fà yín lọ́wọ́ sókè Olúwa kó fà yín lọ́wọ́ sókè Olúwa kó fà yín lọ́wọ́ sókè ó yẹ dìde gòkè ní orúkọ Jésù gbogbo ẹni tí ń bẹnu àdúrà yìí ẹ dìde gòkè ní orúkọ Jésù àtòkè ní ẹ máa lòkè go up today ẹ gòkè àti gòkè rẹ fúnra Ọlọ́run ní orúkọ Jésù ayé yóò nírelẹ̀ mà ní orúkọ Jésù ẹ gòkè ẹ lọ ṣe rere ẹ gòkè kó dáa fún yín ẹ gòkè kó yẹ yín ẹ gòkè ní orúkọ Jésù ní parusata ó yẹ gòkè andali abaka perusaira ẹ gòkè ohun ayọ̀ kó ṣẹlẹ̀ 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 let great things begin for you ohun ńlá kó ṣẹlẹ̀ ní ayé yín
ní orúkọ Jésù àti gòkè kó rọ̀ yín lọ́rùn Olúwa kó gbé yín lọ́wọ́ sókè rise up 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 in the name of Jesus ẹ gòkè ẹ dìde ẹ gòkè ẹ dìde ẹ gòkè ẹ dìde in the name of Jesus rise up to move forward rise up to do great in the name of Jesus rise up to do well in Jesus name we pray ẹ porúkọ Jésù ẹ sọ fún Ọlọ́run ohun tí mò ń sọkún sí kó di ẹ̀rín fún mi látòní lọ as from today what everything that you are crying upon today let God of heaven turn it to joy for you Olúwa ohun tí mò ń sọkún sí Olúwa sọ di ẹ̀rín fún mi látòní lọ ohun tí mò ń sun ẹkún sí iṣẹ́ ìyanu ẹ fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni o ohun tó ń jẹ́ kí n sunkún ohun tí mò ń ké sí Olúwa sọ di ẹ̀rín fún mi látòní lọ ohun tí mò ń sọkún sí ẹni máa Ísírẹ́lì sọ di ẹ̀rín in any that you are crying the Lord God of heaven to turn it to joy Olúwa ohun tí mò ń sọ ẹkún sí ẹ̀yin ogun ọ̀run ẹ bá mi sọ di ẹ̀rín mẹ́kọ̀ọ́ porúkọ Jésù ohun tí mò ń sọ ẹkún sí Olúwa sọ di ẹ̀rín fún mi gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa I believe everyone can still hear me, right? If you can hear me, say amen, or you say one. If you can still hear, I'm still coming clear to you. Whether Facebook or YouTube or showers of blessing, every one of you, please, can you just let me know? I'm still coming live to you. Praise the Lord. Hallelujah. If you can still hear me, say, if I'm still coming live to you, and you can still hear this, say amen, you press one or what? Hallelujah. If I'm still, can you still hear me now? Whether you're on Facebook, YouTube, on Showers of Blessing. Okay, I can see one there. What about Facebook? I've not yet seen anything. One. Okay. Yes. Okay, thank you. I hope the phone line is clear. Let's see. Those on the phone, I believe you can still hear me too. Okay, those on the phone, am I coming clear to you too? Okay. All right. Thank you very much. Thank you. Another thing again, can you also be a blessing by sharing that? And we have to have if you la la la, and ẹ porúkọ Jésù ohun tí mò ń sọ ẹkún sí lónìí Olúwa sọ di ẹ̀rín. But everything that you are crying upon, let God turn it to joy. Ohun tí mò ń sọ ẹkún sí tó jẹ́ kí n ké Olúwa sọ di ẹ̀rín fún mi. Olúwa kó fi ìgbà ọ̀tun yá ayé rẹ sẹ́. Ohun tí mò ń ké sí ohun tó dàbí ẹrù wọnú ayé mi Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ tó dàbí òkè Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ ohun tí mò ń sọkún sí o Olúwa sọ di ẹ̀rín ohun tó ń mi banújẹ́ that makes me to sad that not give me that joy ní orúkọ Jésù mú ìṣòro ìkúrò mú ìṣòro ayé mi kúrò ní orúkọ Jésù ó yá mú ìṣòro ìkúrò take this thing off out of my life ẹ gbàdúrà àrọ́mọbí mi ẹ mú kúrò ní orúkọ Jésù àìríṣẹ́ mi ẹ mú kúrò àìríwé ìgbélú mi ẹ mú kúrò let God of heaven take that very thing away from you in the name of Jesus àní orúkọ Jésù ẹ mú ẹ̀gàn mi kúrò ní orúkọ Jésù ẹ mú ẹ̀gàn mi kúrò ó yá gbàdúrà ẹ mú ẹ̀gàn mi kúrò take away my reproach take away my reproach ẹ mú ẹ̀gàn ayé mi kúrò take away my reproach in the name of Jesus. Somebody lift your voice to pray. The Lord God of heaven to take away your reproach. My Lord and my Father, take away my reproach. Ẹ mú ẹ̀gàn mi kúrò. Ó yá gbàdúrà. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ mú òṣì ayé mi kúrò. Somebody open your mouth to pray. The Lord God of heaven, take away your sorrow. Take away your sorrow. Take away my sorrow. In the name of Jesus. Ẹ mú ẹ̀gàn mi kúrò. Ó yá gbàdúrà. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Take away my sorrow. Take away my disappointment. In the name of Jesus. Ó yá gbàdúrà. Ẹ mú kúrò.
ní orúkọ Jésù ìbànújẹ́ tí ń ṣẹlẹ̀ ẹ mú kúrò lọ́nà mi in the name of Jesus. Take away my reproach. I hope you are praying. Mo lérò pé o gbàdúrà ẹ mú ẹ̀gàn mi kúrò nínú ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀gàn ìran kúrò nínú ayé mi. Ẹ mú ẹ̀gàn ìran. Take away every generation reproach. Ẹ mú ẹ̀gàn ìran kúrò nínú ayé mi. Ẹ̀gàn ìran tí ń bẹ́nu ìran nílé wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn o. Nílé wọn kò rẹ̀ sọ tó ṣeré ń bẹ̀ o. Ní orúkọ Jésù ẹ mú ẹ̀gàn ìran kúrò nínú ayé mi. Take away the generation reproach out of my life. Somebody pray. Ẹ mú ẹ̀gàn tí ń bẹ́nu ìran kúrò nínú ayé mi. Ẹ mú ẹ̀gàn tí ń bẹ́nu ìran ní orúkọ Jésù. Ẹ mú kúrò nínú ayé mi. Ẹ mú kúrò ègún ìkókúrò. Let this curse be over. Jésù ti fa ègún rẹ̀ lórí àgbélébùú. Ègún ò gbọdọ̀ já yọ ọmọ rẹ mọ́. Ègún ò gbọdọ̀ já wọ náà mọ́. Ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀gàn ìran kúrò nínú ayé mi. Take away every generation reproach out of my life. Iṣẹ́ mi ò gbọdọ̀ dàrú. Iṣẹ́ rẹ ò gbọdọ̀ dàrú. Mo ń bẹ nìkan wí mo ń gbàdúrà fún ẹni o. Ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ ò gbọdọ̀ dàrú. Iṣẹ́ rẹ ò gbọdọ̀ dàrú. I'm praying for somebody. Iṣẹ́ ò ní dàrú. Your job will not be destroyed. Your job will not be scattered. Your business will not be destroyed. Your business will not be scattered. Ní orúkọ Jésù. Ẹ̀gàn ìran kó kúrò. Ẹni ànàmàkápàyà. Lẹ́bàrú sàtẹ́lìyà. Lẹ́bẹ̀rú sẹ̀tẹ́kàpà. Ó yá gbàdúrà. Majusua, leperosete, rapatekete, masikelebokapa. Oya, egana, oya mukro, every generation cause, emukro, every generation reproach, imalai, emukro, ogunto jogumba, ogunto waletio, rapatekete, ni perusata, ogun ibinibi, ogun iberepepe, ni orúkọ Jésù, oya emukro, gbàdúrà oya mo kúrò ní oṣù yìí mo kúrò ní ọdún yìí mo kúrò oya gbàdúrà ẹ̀gàn tí ń bẹ́nu ìran ẹ̀gàn tí ń bẹ́nu ẹ̀jẹ̀ ní orúkọ Jésù ẹ mú kúrò. Take it off in the name of Jesus. Remove it now. Remove it now. Remove it now. Remove it now. In your life, in my life. Let God of heaven remove every generation reproach. Every generation reproach in your life today. Every generation reproach in my life today. Ní orúkọ Jésù, ẹ mú kúrò. Ẹ̀gàn tí ń bẹ́nu ìran. Ẹ̀gàn tí ń bẹ́nu ìran. Ẹ̀gàn tí ń bẹ́nu ìran. Olùgbàlà, mo kúrò. No ayé mi, mo kúrò. No ayé ọmọ mi, mo kúrò. Ní katayaba, ma soto totelia, ma yakataya. Ó yá gbàdúrà. Ẹ mú ẹ̀gàn ìkúrò. Ẹ mú òṣì kúrò. Ẹ mú ìyà kúrò. No ayé mi lónìí. No ayé àwọn èèyàn lónìí. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn. Ní orúkọ Jésù, Olúwa, mo kúrò. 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 Gbogbo ẹ̀gàn, gbogbo ìtìjú. Ní orúkọ Jésù, take away the reproach in their life. Take away the reproach of barrenness. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn àìlọ́mọ. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn àìníṣẹ́. Ìtàpẹ́rù sáyà, gbogbo ẹ̀gàn níwẹ̀ ìgbénu. Ní orúkọ Jésù, ọ̀run kó mú kúrò ní ayé yín lónìí. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn yìí parẹ́wà lónìí. Olúwa bọ̀ wí gbogbo ẹ̀gàn tí ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn tí ṣẹlẹ̀ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀gàn na bẹ̀rù sàtà ohun tí ayé fi ń gàn ọ́. Ní orúkọ Jésù, ohun tí ayé ń tọ́ka sí ní ayé ọmọ rẹ lónìí, ó yẹ kó parẹ́. Tí ó lòdì sí ògo, ètò mú ọ sọkún, ètò mú ọ banújẹ́. Ní orúkọ Jésù, gbogbo tó ń jẹ ọ láyà tí ń bọ̀ lẹ́rù. Ó màkàyà, ogun ọjọ́ iwájú, mo gbàdúrà. Mo kúrò. Ogun ìsinyìí, ogun ọjọ́ iwájú, mo kúrò. Palẹ̀rẹ̀mà. Oya, palẹ̀rẹ̀mà. Remove it. Oya, remove it. In Jesus' name we pray. And to banje, to bá gbé sanya, mo sọ pé Sanyo àbí Sanya. Aya te kabayabo. Àwọn Ọlọ́run kò kàn ọ́. Òjò àánú kó rọ̀ sórí ẹ̀. Òjò àánú kó rọ̀ sórí yín lónìí.
the showers of blessing, the showers of mercy, let it rain over you. Òjò àánú kó ràn sórí rẹ. Ní orúkọ Jésù kó rọ̀ sórí ayé ọmọ rẹ gbogbo. The rain of blessing, the rain of favor, the rain of glory, the rain of great things. In Jesus' name, we pray. Listen, it's only God that can help you. Ọlọ́run ló lè ràn ẹ́ lọ́wọ́. Even though if you try by other means to get it, you will end up in failure. If someone try to get it in other way, you will end up in failure. So what about a man's effort? Yes, you need your effort, but your effort cannot take you where you want to be in life. Effort here kò lè gbé ẹnìkan débẹ̀. What about those that don't know God? I will not say anything about that much, but go and ask them very well behind the scene. The one àwọn tí ò mọ Ọlọ́run tó ń ṣe rere. Bí pé lójijì ní wọ́n gbé wọn. Hallelujah. Àwọn èèyàn lè ní ọ̀rọ̀ ohun ayé yìí kó má ní ìjọba Ọlọ́run, òfìfo ló ní. Ṣùgbọ́n ìwọ ọmọ ìjọba Ọlọ́run ní ìjọba Ọlọ́run ló lé. Àwọn kan ò gbàgbọ́ náà, àwọn dẹ̀ lówó, wọ́n ṣe gbogbo ẹ̀ náà, gbogbo nǹkan ṣe yányányán fún wọn. Bẹ́ẹ̀ ni o mà ṣírí ayé wọn ni kó lọ bá wọn. Kò ṣe gbogbo náà ló ṣoògùn. Àwọn tọpọlọ wọn pé náà wà tán lọpọlọ. Ṣùgbọ́n gbogbo ohun tán ní ayé náà ló mọ̀. Ẹni tó bá ní ẹni tá táìpá ayé náà ayé ẹ̀ ló fẹ́ dá, ayé nìkan ló fẹ́ lé. Sátánì ẹ̀gbọ́n ò ní lé ọ. Àtúbùkún ẹ̀yà sí ni. Ó wà pé òun ṣe ọmọ ìjọba Ọlọ́run, kí ló fẹ́ lé ẹ fún? Satan is not really concerned about your riches, olówó. What really concerned kó má wọ ìjọba Ọlọ́run ni. So ẹni tó orí tó ń ṣe yálóyáló tí ń ya gbogbo rẹ̀. Sátánì lè má wọrí ẹran mi rèé fílẹ̀ ìjọba wù máa fọ́gi mọ́ orí rẹ̀. Má fara àríwérú yàn bẹ́ẹ̀ yẹn, kò lọ church, kò sí kọ́kọ́, kò gbàdúrà now. Things is getting better for them. They're having a nice car. They're having nice time. Yes. Sátánì ló lè yẹ ṣùgbọ́n ìwọ tún lé ìjọba Ọlọ́run mú àṣírí. Àwa fẹ́ ṣe àṣeyọrí, a sì fẹ́ dé ìjọba Ọlọ́run, ohun tó ṣe pàtàkì. Sátánì ò lè fẹ́ yàǹda ẹ̀, whether you take one ni. Ó sọ fún Jésù, má wulẹ̀ dára ẹ láàmú pẹ̀lú àwọn àyàn yìí. Don't suffer yourself with these people. I can easily give this thing to you. I will give it back to you, the key that I took from Adam, and I will let you go back to where you are, where you're from. And the mission of Christ is to pay the price for us on the cross of Calvary. You don't have to go on Calvary to die to get the key that I took for Adam. I have it, I will give to you. Máa fún ẹ ní key tó wá ẹ tó fẹ́ gbà lọ́wọ́ mi yẹn. But àwọn èèyàn tí Jésù bá ṣe yẹn, àwọn tó wà ní ìgbèkùn tó kú, wọ́n á sì wà ní ìgbèkùn. Kò ní lè jẹ́ àwọn tó kú sínú ìtìta. Ìkíní, those that in bondage that die before that Jesus came, they will remain there in bondage. Not only that, we still going to be in our sin. There's no hope for us of salvation. There's no hope of salvation. You have the hope of salvation because Christ that paid the price for us. A ní ìrètí Ọlọ́run, a ní ìrètí ọ̀run torí pé Kristi tó san gbèsè fún wa. So that's the first hope that we have in Christ. So he told him, you don't have to do this. Just bow. Just do this and this. I give the key to you. And that's it. You go back. I give the key to you. Leave them alone. I give the key. Christ came to pay the price for you. He came to pay the price. So if you don't have any other means to get things in life, you need to run back to the Creator, which I recommend for everyone that you are hearing me. And go back to the Creator. Lord, so do and to die. You did not create me for suffering, for ridicule, that people will see me that I have no body life. Olúwa ebi wo ló ṣẹ̀dá mi. Jẹ́ kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Oh, ma tete parusata. Ọlọ́run mi pe berusato perusete. Ẹ fi òpin sí eléyìí inú ayé mi. Ayé mi ò gbọdọ̀ mọ òṣì mọ́ láyé. Ojú ò gbọdọ̀ tì mí. Ayé ò gbọdọ̀ béèrè pé Ọlọ́run mi dà mọ́. Ọlọ́run lanu kó gbàdúrà.
ó dá kó oore kó ṣẹlẹ̀ nú ayé rẹ ní ó dá kó wá gbá kó kàn ọ́ olúwa mi ìfẹ́ lè má ná olùgbàlà mi ìfẹ́ lè má jésù mi ìfẹ́ lè má ìyà yìí tó òṣì tó jésù kò bá mi lára ìyà yìí tó jésù kò bá mi lára ó yá ẹ̀gàn yìí tó jésù kò bá mi lára alágbára gíga o. Gbogbo tó ń dààmú ayé yín kó parẹ́. Agbára àjíǹde gbogbo ayé yín dìde o. Àìsáṣeyọrí ó tó Olódùmarè bàbá mi. Ayé yín kó ní ìbùkún Ọlọ́run alàìṣẹ́ o. Kò ńlá kó ṣẹlẹ̀ nínú ayé yín. Jésù, ẹ̀gàn yìí tó Jésù, kò bá mi lára mu, ẹnu rẹ ló fi pọ̀ mọ́ jẹ o, ẹnu rẹ ló fi pọ̀ ọ̀sẹ̀, alágbára dìde Ọlọ́run mi. Ìyà yìí tó bàbá, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Gbogbo tó ń jà yé ẹni yà kó dòpin o. Gbogbo tó ń gbógun ti ayé ẹni kó ṣe gbé. Ọlọ́run kó ran ayé ẹ lọ́wọ́. Ọlọ́run dìde ran ayé àwọn èèyàn yín lọ́wọ́. Ayé fẹ́ rí ọ. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Wọ́n fẹ́ rí èmi náà fẹ́ rí ògo rẹ nínú ayé mi o bàbá Olúwa o mú jáde. Ayé fẹ́ rí òun ńlá nínú ayé àwọn èèyàn yìí. Oníkan béèrè lọ́mọ mi. Oníkan wá wọn mọ̀ ti dé bàbá mi. Jésù kí ló ní fún wọn? Kí ló fẹ́ ṣe nínú ayé wọn ní fẹ́? Ọ̀nà wo ló fẹ́ gbà nínú ayé àwọn èèyàn yìí bàbá mi? Má jẹun wá lásán, má jẹun òṣì. Má jẹ ayé àwọn ẹgbó mẹ̀tẹ́. Ayé òwúrọ̀ bèè gbọ́ Ọlọ́run wọn dàsẹ́. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Bàbá, ayé retí ògo rẹ o. Olúwa o, tú jáde, bóyá fagbára rẹ hàn. Mo rò pé ó gbàdúrà. Bóyá fi ìṣẹ́gun rẹ hàn bàbá mi. Ọ̀nà yín kó là o. Ọ̀nà òkè tí mọ́jọ́ kó má yọ. Ọ̀nà òkè tí mọ́ òrùn kó má fògo rẹ hàn. Òjò kì í rọ̀ ká má rí pàṣẹ rẹ̀. Ohun ńlá kó ṣẹlẹ̀ nínú ayé yín sẹ́. Gbogbo tẹ̀ ń wá kó wá bá yín o. Gbogbo tẹ̀ ń lé kẹba láyé. Ìlàbà ṣẹ́tẹ̀ ní gbogbo bàtà. Agbára àjíǹde kó gbé yín dìde. Olúwa kó ṣohun ńlá o. Ayé retí ògo rẹ o. Olúwa o, jáde bàbá Olúwa o. Óyá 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 Olúwa o. Jáde bàbá Olúwa o. Jáde. Ẹ porúkọ Jésù. Ó tó gẹ́ o. Ó tó gẹ́ o. Ayé mi kò ní òṣì. My life come out of poverty and shame.
ó tó gẹ́ o ayé ọmọ mi kò nú ìyà. Enough is enough, my life come out of poverty. Ó tó èmi ò mọ̀ fẹ́ kó bẹ̀rẹ̀ sí mention that very thing ibi tó wà yẹn má fà kókó ìṣeré. I begin to mention that very thing to you ibi tó fẹ́ kó ti tó gẹ́ agbá Ọlọ́run yóò ṣe fún ọ àfi tí Ọlọ́run ò bá sọ pé ẹ ké pè mí nìkan ló kù. Ó ní ẹ ké pè mí èmi ó dáhùn ohun alágbára màá fi hàn yín ohun alágbára ńlá èmi ó fi hàn ayé yín. Ẹ po orúkọ Jésù mọ̀kálì àbàkàtà ẹ po orúkọ ó tó gẹ́ mo fẹ́ kó pè jáde sọ́sítà that very thing mention that very thing to the Lord. Ó tó gẹ́ ìwà ẹ̀ nínú ayé mi ní bó ṣe ń sọ yẹn ọ̀rọ̀ ẹ kó di àṣẹ ńlá ọ̀rọ̀ rẹ kó di agbára as you are mentioning those things out of your mouth mo ní kó di agbára ní orúkọ Jésù ọ̀rọ̀ ẹ kó gbàgbà ní àṣálẹ́ yìí ogun yẹn dogun ìgbàgbé máa pèdè yẹn jáde begin to call those things ó tó gẹ́ ọ̀rọ̀ ẹ kó di ọ̀rọ̀ àṣẹ ní kataliaba ohun ẹ kó gbàgbára bó ṣe ń wí yẹn let your voice receive power ní orúkọ bó ṣe ń sọ yẹn kó di ìfimúlẹ̀ ìkàbálísètè andalabarosate as you are declaring it heaven begin to establish it bó ṣe ń pè jáde yẹn bó ṣe ń wí jáde yẹn ó tó gẹ́ ni o mo sọ bẹ́ẹ̀ ni ohun tó wí jáde lẹ́nu ẹ̀ kó rí bẹ́ẹ̀ that very thing that you are mentioning out of your mouth oore tó ń pè mọ́ra rẹ ní orúkọ Jésù oore tó ń pè mọ́ ayé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀ fún ọ líparúsátà ohun tó ní kó jáde ohun tó ní kó wá o bó ṣe ń pèdè yẹn kó rí bẹ́ẹ̀ ó yẹ fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ ohun tó sọ yẹn o ní orúkọ Jésù ohun tó sọ yẹn o kó rí bẹ́ẹ̀ so shall it be in the name of Jesus ó rí bẹ́ẹ̀ fún ọ ní orúkọ Jésù èdè tó pè jáde ó rí bẹ́ẹ̀ ohun tó pè jáde ó rí bẹ́ẹ̀ ọ̀run gbọ́ ọ̀run gbọ́ ní orúkọ Jésù gbọ́ ohun tó sọ yẹn ó di mímọ̀ ohun tó pèdè ó di mímọ̀ ohun tó sọ yẹn ó di mímọ̀ ohun tó pèdè ó di mímọ̀ ní orúkọ Jésù ohun tó wí jáde ó di mímọ̀ ohun tó sọ yẹn ó di mímọ̀ ní orúkọ Jésù Olúwa fìdí ọ̀rọ̀ ẹ múlẹ̀ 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 ní orúkọ Jésù ó rí bẹ́ẹ̀ fún wa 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 ai magali power side ili kali power starkatalia le peru satile bokapa ìyà ẹ dópin lónìí ní orúkọ Jésù ẹ̀gàn rẹ dópin your shame has come to an end bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Say that amen very well. Amen. Somebody say that amen. I'm going to share the grace now. I should have anything. Hallelujah. Hallelujah. Ma tu ya omi esima. Wo to ti share kini ya. Wo pastor wo tu lo share so pe should have. Sáré tu ṣe papapa. Ẹnìkan ló kù tó fẹ́ tó yẹ kó gba ìbùkún yẹn. Hallelujah. Mo gbà pé ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ ní ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ẹ po orúkọ Jésù. Olúwa, look at it. Ọlọ́run fi àmì hàn fún Hezekiah, the Lord showed a sign for Hezekiah. I'm talking to somebody now. Olúwa fẹ́ fi àmì hàn fún ọ. Hezekiah, Olúwa yóò fi àmì hàn fún ọ. Gbọ́ nǹkan tí Hezekiah sọ. Ní Hezekiah chapter 20. Olúwa sọ fún Hezekiah pé yóò kú. Pé Hezekiah wá kú o. Pé Hezekiah wá kú pé kó lọ pèsè ilé rẹ̀ sílẹ̀ pé yóò kú. Bẹ́ẹ̀ ni pé kò sí ọba èyí tó jẹ ṣáájú Hezekiah all after Hezekiah èyí tó rìn déédé níwájú ẹ̀ àti ẹ̀yìn ẹ̀. Rántí pé David náà rí wá. Rántí pé ní Judah there's a two kingdom, Israel and kingdom Judah. But remember David gangan tó jẹ́ David tó yẹ pé that he reigned over the both the two kingdom. He also reigned is the first king in Judah. Wọ́n kọ́ fi David jẹ ọba ní Judah.
ó tún jẹ ọba ní Israeli gbogbo so even though it's part of it, so wọ́n máa sọ̀rọ̀ ìtàn Júdà wọ́n láti sọ nípa Dáfídì náà ma so Hezekiah yìí Ọlọ́run ni ó kú ẹnìkan mọ̀ ń bẹ ìtayé ẹ máa yí padà ní ọ̀rọ̀ ilé tí mo sọ fún ẹ Olúwa yóò sì ṣe on the 15 ò tí ṣẹlẹ̀ ní oṣù yìí makari power cider on the 15 mi ẹ̀ mọ ọjọ́ yẹn o lè wo ọjọ́ yẹn jẹ́ kí mi náà wo ọjọ́ yẹn kí n wò ó dáadáa on the 15 kí ló ń ṣẹlẹ̀ ń bẹ 15 pastor kí ni ń ṣẹlẹ̀ ń 15 on the 15 yóò jẹjọ ọrẹ fún ẹ on the 15th of this month shall be a great day in your life. I'm looking at the date. Èmi náà fẹ́ sáré kí n gbé bòrò dé. Ẹ gbọ́ kí ló wà 15 bàbá. On the 15th Wednesday ni Wednesday Wednesday next week Wednesday. Bàbá kí ló ń ṣẹlẹ̀ next week Wednesday. On the 15th. Bẹ́ẹ̀ni wọ́n á sọ fún Hezekiah yìí pé Hezekiah yìí wá yóò kú o Olúwa ló sọ bẹ́ẹ̀ fún pé á kú ó wá kọjú sí Ọlọ́run pé òun ò gbúdọ̀ kú o kí ló ẹlòmíì ń béèrè ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni ìdí Ọlọ́run fẹ́ fi dẹ́ ẹ sí o láti jẹ́ ẹni tó wúlò fún Ọlọ́run mi àwọn kan máa gba Ọlọ́run wẹ́ pé àdúrà ò lè gbà kíákíá Ọlọ́run kan gbọ́ òwúlò fún mi náà ọkọ̀ ń béèrè owó ẹ̀yọ́ kan kí n gbélé lọ́wọ́ nǹkan mi wà ló máa fi ṣe. But let's adjust ourselves so we can get what we need before the Lord. Let's make our ways right before Him. Even though He told Abraham, make your way right before me. I want to bless you. And they never do me. Walk right with me. Let's be the person before the Lord. Hezekiah sọ pé òun ò gbúdọ̀ kú ó dẹ̀ mú ẹjọ́ ẹ̀ bá Ọlọ́run pé rántí ohun tí mo ṣe wájú ẹ̀ mo rìn déédéé o òun rìn déédéé wájú ẹ̀ ó sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ Ọlọ́run wá sọ fún pé ok ò ní kú mọ́ ó wá béèrè àmì lọ́wọ́ Ọlọ́run ohun tí ibi tí mo lọ wèrè o ẹnìkan àmì ńlá yẹn á ṣẹlẹ̀ nú ayé ẹ̀ there shall be a great sign for you àmì yẹn Hezekiah wá ṣe and Hezekiah said unto Isaiah, what shall be the sign that the Lord will heal me? Kí ni àmì pé Ọlọ́run wò mí sàn pé inú àìsàn yìí ó sì kìíní wọ́n ní pé inú àìsàn yìí pé báwo ṣe máa mọ̀ pé pé ikú ti yẹ̀ lórí òun gbogbo ohun tí ayé gbélé ẹ lórí àìrọ́mọni àìrọ́kọ ó yẹ̀ lórí ẹ àmín ṣàmì dáadáa what everything that enemy have put upon your life pé kò ní ṣe é ṣe olùrọ́mọ bí láyé ní orúkọ Jésù ó yẹ̀ lórí ẹ àmín mo fẹ́ kó ṣàmì ẹ kó rinlẹ̀ dáadáa ohun tí ayé gbélé ọ lórí káàlì power cider mo sọnù agbára Ọlọ́run ní okó bẹ́ẹ̀ sì ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí I speak by the authority of the Lord mo sọ ti àṣẹ odò ohun tí ayé gbélé ọ lórí ohun tí ìgbà àti àkókò rù lé ọ lórí ai makali power cider ili kali pure cider wili kali lórúkọ kó kúrò lórí ayé amen. Hezekiah said unto Isaiah, what shall be the sign? And he said, that the Lord shall heal me. And the Lord I shall go into the house of the Lord in the 3rd day. Timbali lo kò sọ pé wọ́n lọ sí club o Timbali ragbada ìnáwó màmá tó wà wájú ta yẹn màmá tó ń bọ̀ lọ́ọ̀kan ìnáwó màmá tí ń bọ̀ Olúwa Timbali rí màmá ìnáwó màmá yẹn lọ inú wọn á dùn kò béèrè fún ìnáwó màmá ó sọ pé tóun bá lè kí ló máa jẹ́ àmì jẹ́ pé òun á fi mọ̀ pé òun máa lọ lé Olúwa. The house of God is very important. It's a place of security for our life. Don't play with it. I know the devil want to rob us of that the house of God. Ó fẹ́ jà wá lólè lé Ọlọ́run. What shall we be decided? I will go to the house of the Lord in the 3rd day. And Isaiah said, this is a sign. This is àmì. This is a sign that shall have of the Lord, that the Lord will do this thing that has spoken. Shall the shadow go back 10 degrees or go back 10 degrees? Go forward. He said, go forward 10 degrees or go back 10 degrees. Yeah, the shadow will go back. That means, ó yí ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó yí ọjọ́ díẹ̀ sẹ́yìn àbí kó sún síwájú.
And Isaiah answered, it's of the elite things for the shadow to go down a degree, neither but let the shadow return backward 10 degree. Pé yẹn easy, ẹ jẹ́ kó padà sẹ́yìn 10 degree. Ohun tó ń fẹ́ nìyẹn. Isaiah the prophet cried unto the Lord, was ìwọ Ọlọ́run, and he brought the shadow 10 degree backward, by which it had done down in the neither of Isaiah. Ó gbàdúrà, àdúrà yẹn sì gbà. And Hezekiah ó sì wọlé temple lọ bí Ọlọ́run ṣe sọ, ó sì sàn. Mo wá gbàdúrà fẹ́nìkan, ohun àmì pé ìwọ Ọlọ́run tó bá ṣe léè fún mi tó ti ń retí. That sign, I call it out for you. That sign that you are asking before the Lord. That very sign, ohun àmì yẹn tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ohun àmì tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. That very sign pé o báyìí mo fẹ́ rí ní orúkọ Jésù kó di mímọ̀. Amen. I told you I have nothing to do with this. Ìwọ ni kò gbàgbọ́. And to give you testimony, I have not that. Ní nǹkan tí mo ṣe ń bẹ̀. I'm telling you the truth. Kò sí nǹkan tí mo add sí. Tí n gbàdúrà fún ẹ tádùá ẹ bá gbà. Àtẹ̀lé tí mo gbàdúrà fún tádùá ẹ gbà. Àtẹ̀lé tó sọ pé Ọlọ́run mo ṣe ń gbẹ́jí. Kò sí nǹkan tí mo ṣe ń bẹ̀. Ọlọ́run ló ní iṣẹ́. Ohun tí mo sọ fún nìyẹn. Òun ló ní iṣẹ́. Èmi kàn fi wá jókòó síbí ni. Kí n kàn jókòó kí n sọ. Èmi kàn ń sọ tèmi ni. And to give you testimony, I have nothing bẹ́ẹ̀. Mi ì ṣe kankan. Nada mi ì ṣe bẹ́ẹ̀ o. Mi ì ṣe kankan bẹ́ẹ̀ o. Kò bẹ̀rẹ̀ sí wo Ọlọ́run báyìí. Ìwọ tó ṣe ń gbà púpà mo ṣe ń dúró ní tèmi. Kò sí nǹkan tí mi náà ṣe fún ẹ. Ọlọ́run ló máa ṣe fún ẹ. Both mi agbẹnusọ lè mi. Hallelujah. Nǹkan tí mi bẹ́ẹ̀ ni mi ì lè gbàgbára nítorí pé iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ẹ gbàgbé ẹ̀. Ẹ tutọ́ ẹ̀ dànù. Torí kò sí nǹkan fẹ́ ṣe ń bẹ̀ olóníṣẹ́ ẹ̀. Kí mo fẹ́ ṣe ń bẹ̀? Ó ní ẹni tó bá ń lọ ṣe yẹn ó ń wà kan mí nìyẹn. Kí mo fẹ́ ṣe ń bẹ̀ sọ nǹkan mo fẹ́ ṣe fún mi. Ṣé mi mọ̀ yín rí náà? Hallelujah. Praise. Kí mo fẹ́ ṣe ń bẹ̀? Ẹni tó give you testimony kò sí nǹkan tí mo ṣe ń bẹ̀ o. Gbàgbé ẹ̀. Àti ìwọ tó ṣe retí náà kò sí nǹkan tí màá ṣe fún ẹ. Ọlọ́run ni olóníṣẹ́. Ní orúkọ Jésù. Gbogbo ẹni tẹ́ wà níbí lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ ẹni tó níṣẹ́ iwájú ẹ̀ lẹ́wà. Be rakaile purifier. That expectation, that very thing that you are trusting God for. Ohun tó ń gba Ọlọ́run gbọ́ fún ohun àmì. Ó yá kó ṣẹlẹ̀. Àmín. Tí Hezekiah tó bá rí àmì yẹn tí Olúwa dáhùn ní orúkọ Jésù. Ohun tó ń wá yẹn. Mira purifier. Ó yá rí gbà. Àmín. Rí gbà. Àmín. Rí gbà. Àmín. Rí gbà. Àmín. Òdòdó rẹ tó jáde yìí tó sì lé ẹwà yìí ní orúkọ Jésù kò ní rẹ̀ dànù. Amen. This flower liperusata that bring forth his glory will never go down. Ayé yìí ò ní lọlẹ̀ ní orúkọ Jésù. Ẹ nàró fún rẹ ẹgbàrẹ ó ní nǹkan tó wá ṣe. There's something that you are here for tonight. Ó ní ohun tó ń bè lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Hezekiah anda yabakapayaba ó bèrè Ọlọ́run. Isaiah ó tún sọ fún Ọlọ́run pé Ọlọ́run sì gbọ́. Ìwọ Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Mo sọ fún àwọn èèyàn pé kò sí nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀. Lóòótọ́ ìsìn mọ̀ pé kò sí nǹkan fẹ́ ṣe. Kí ni mo ní? Ṣé mi lẹ́ni tó lè èmi lè fún yàn àwọn ìgbélu ni? Àbí mo lè fún yàn lọ́mọ? Àbí mo lè wò yàn sàn? Ta ni mo ti rí inú wọn báyìí ní ta ni mo nǹkan tó ń ta ni mo máa ń tó ń ṣe inú ilé rẹ̀? Ìwọ ló níṣẹ́. Ìwọ tójú ẹ tó gbogbo wọn. Ìwọ tójú ẹ tó gbogbo wọn that you knows everything. Ìwọ tó mọ ibi tán wà. Ní orúkọ Jésù ìwọ ló níṣẹ́. Gbogbo ẹni tó wọnú àdúrà ẹ wá. Olúwa tó mọ̀ yín, tó mọ ilé ẹ, tó mọ ọkàn rẹ, tó sì mọ ohun tó ń dààmú ọkàn rẹ sẹ́. Ilé abakú ṣàtà. Olóṣọ kí n wá fọ fún yín pé kẹ́ ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ó yẹ ẹ gba ìtúsílẹ̀. Àmín. Ní orúkọ Jésù sọ pé mo gbà á. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Násárẹ́tì. Gbogbo ẹni tó wọnú àdúrà ẹ wá. Ọkàn tó ń dààmú yín tàbí ó ń ṣẹlẹ̀ ní ọkàn yín. Mo sọ ti àṣẹ tàṣẹ Ọlọ́run ni. I release the word of authority. Ní orúkọ Olúwa ló ní kí wá sọ fún yín ni. Olúwa ló ní kí n sọ fún yín. Ní orúkọ Jésù pé kẹ́ ẹ gba ìtúsílẹ̀. Lọ́wọ́ agbára tó de ìpín yín. Èyí tó de ayé ọmọ. Ẹwà agbára tó de iṣẹ́.
báwo lẹ ṣe máa mọ̀ mo ní àgbàtẹ bá rí pé ìyanu yẹn ṣẹlẹ̀ máa mọ̀ pé Olúwa ló sọ̀rọ̀ èèyàn kò ń sọ̀rọ̀ jambula kò gbúdọ̀ jẹ́ pé ọ̀rọ̀ ara báwo ló ṣe máa mọ̀ pé Olúwa ni àgbàtẹ bó ṣe máa mọ̀ pé wàá rí ìtúsílẹ̀ yẹn gbé wàá mọ̀ pé Olúwa sọ̀rọ̀ Olúwa ló ní kí n wá sọ fún yín o pé kẹ́ ẹ gba ìtúsílẹ̀ tó bá rí bẹ́ẹ̀ pé Olúwa sọ fún mi pé kẹ́ ẹ gba ìtúsílẹ̀ ó yá lójú ẹsẹ̀ báyìí ẹ gba ìtúsílẹ̀ àmín àlìkáwọ́rì pàwọ́rì ṣáìdà ìlìkàlìkà pàwọ́rì ṣáìdà ìwọ tó ń wá ọmọ that you are trusting God for the fruit of your womb tó ti ń dààmú that enemy have been tormenting your life that have been troubling your life torí pé Olúwa sọ fún mi ó sì gbé orí wá bí ó wá bí wá ó yá ìkàtàyàrá ẹ gba ìtúsílẹ̀ gbà áńgẹ́lì yìí ìgàbàkà ṣáìdà bí ó sẹ́kẹ̀tàyà ó yá lọ ṣiṣẹ́ agbára yìí ó yá máa ìtúsílẹ̀ yẹn máa nú ayé ọmọ ẹ máa nú àgọ́ ara rẹ̀ máa lórí iṣẹ́ rẹ̀ máa ní gbogbo ọ̀nà. Know that your deliverance right now. You are delivered. You are delivered from that spirit of barrenness. In the name of Jesus. You are delivered from loneliness. You are delivered from shame. In the name of Jesus. Let your life respond to it. Let your life respond to it. Ayé yìí kò gbọ́. Ayé yìí kò dáhùn fún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín gbọ́ nígbà méje. Àmín ṣàmísí. Àmín ṣàmísí. Àmín ṣàmísí. Àmín ṣàmísí. Àmín ṣàmísí. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Rọ́ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. How many of you, if you are saying you should pray more, that you are ready to pray more, raise up your hand. I want to know. Ta ló fẹ́ máa sọ pé kẹjú gbàdúrà sí, ta ló fẹ́ gbàdúrà sí. Èké pásítọ̀ ẹ jẹ́ kó tó dọ̀la ẹ̀mẹ́ fún gbogbo ẹlẹ́bẹ̀. Tí máa ní pé kẹjú gbàdúrà sí, àwọn olótú fẹ́ gbàdúrà sí. How many of you want to pray more? Má tìjú bá ní pé pásítọ̀ ibi tágbára mi gbére ẹjọ́ ẹ ṣàánú mi ẹ jẹ́ máa lọlé. Èdè ni. It's okay. Ta ló tún fẹ́ gbàdúrà sí pé ẹ jẹ́ ń gbàdúrà sí. Pé àtàbá tún sọ pé òkè àti fẹ́ wà pé wà tún wà. Ẹ̀yin mélòó má tìjú kárùn mú mo lè tẹ agbára rẹ eléyìí tó dádì. Hallelujah. Eléyìí pastor eléyìí tó ìgbàgbọ́ náà nípa eléyìí náà ti gba ó gbà mo mọ̀ bẹ́ẹ̀. I know. I want you to hold on to that one too. Believe it. Praise the Lord. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. The prayer continue tomorrow with my God's grace. I mean, tomorrow can be 12:30 if let me just put the time 12:30. So if it's 12:30, so why am I saying this? I'm just saying it now because I just want you to get yourself ready. If you are really to pray, I want you to have that heart that you want to pray. So I don't want to come just for people just be there. I want to come for people that offer gbàdúrà. Kò sí nǹkan kan bí kankan. Àdúrà ló máa ń ṣẹ́gun. Èmi ò mọ̀ o. I don't know. Bá tó bá níbo mi pa ya kejì wá pè mí lẹ́yìn after service. Kò pè mí after service ká sọ fún mi pé pastor mo níbi kan. Bóyá máa èmi náà gbé yẹ̀wò bóyá ó tó nǹkan tó ń gbé yẹ̀wò. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ilé tí mi máa rè. Bóyá tó bá níbo mi bóyá mo á lè gbọ́ ó. Gbé yẹ̀wò dáadáa. Mo mọ̀ bò mí. Bẹ́ẹ̀ ilé tí mi máa rè. Hallelujah. So, by God's grace, if I'm coming back tonight, at least maybe say 12:30 to be possible. I just give you a time, at least 12:30. I don't budge. You just pray. Go budge. You need to make bad do. Say ko si ki ohun tó fún ẹ yẹn. Ọjọ́ ọ̀la rẹ ńkọ́. Má jẹ́ wọlé tán mo ní kò ń jáde kíá tó bá wọlé. Ó lé o. Come out. Wàá bèrè orúkọ títí ni o. Where are you from? What is your name? What heaven? What kingdom is that? What air? Àlàyé pọ̀. Má jẹ́ wọlé o. Don't let it enter. That is easy. Tó bá wọlé, àlàyé pọ̀ gidi gan o. Níbo ló ti wá? What spirit are you? Who sent you? Where is this? Wàá bèrè. Àlàyé pọ̀ lọ́pọ̀lọpọ̀. Má jẹ́ wọlé ni. Don't let it enter. Let me pray. So the Lord Jehovah God will help us in Jesus' name. And also, if you want to be a blessing, you can do that
by using the card. If you want to give your offering for, I know some people ask they want to give their offering, you can go on PayPal. You can use if you want to give the offering. That's up to you. Hallelujah. I'm not tying your prayer to any offering. No, I don't really, except the Lord said so. Hallelujah. But if you want to do that willingly from your heart, it's okay. You can do that on paper. You can do that on Zelle. But don't use the cash to give. We don't use that anymore. Don't use that cash to give. We don't use that anymore. I think I need to make something. And okay, those in London and also in another thing again I want to mention. First one. Okay. Ẹ kí n gbàdúrà fún mi. Ẹni bá ń gbàdúrà fún arábìnrin kan tó wà lọ́sípítù. Olúwa kó gbàdúrà fún. Olúwa kó wo arábìnrin yẹn sàn. Ẹ bá ń gbóhùn sókè fún arábìnrin yẹn. Arábìnrin tó wà lọ́sípítù yẹn kọ́ Ọlọ́run kó wò wọ́n sàn. Ó wá gbá Ọlọ́run kó kàn wọ́n. Ìṣẹ́gun Ọlọ́run kó wà lára wọn. Gbogbo ọfà kọ́fà ó jáde. Every arrow of evil in that woman, Ọlọ́run kó lè dànù. Ẹ̀jẹ̀ Jésù kó yíká. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ kún wá gbàdúrà sí omi yẹn gbogbo ẹ̀ tẹ̀ ń wọ́ ọmọ yẹn. Ọlọ́run lórúkọ Jésù mo ya omi ìsímọ́ gbogbo ẹ̀ tí ń wọ́ ọmọ. O sọ pé o ti sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ. Mo fẹ́ kó o dúró tì ní. Olú kò sẹ́nikẹ́ni tí ó yà àgàn. Ọlọ́run sọ clearly ni. Ewúrẹ́ gan orí kò ní yà àgàn. Ìdádúró nú ayé àwọn èèyàn yóò dópin lónìí. O ò ní yàgàn. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nú ayé yín. Ojú ò ní tì yín. Gbogbo ẹ̀ tẹ́tí bímọ náà ẹ̀rí gbé wọn sìn. O ò ní mọ bójú ọmọ. Ẹ̀mí tiẹ̀ náà yóò gùn. Ní mọ bójú ọmọ. Ní orúkọ Jésù. That your days shall be long. You will live a fulfilled life in the name of Jesus. The blessing of God will rest upon you. The Lord will cover your children. Wọ́n tó ń wá wàrí tiẹ̀ bí. Wọ́n tó ti bí lórúkọ Jésù kankan ò ní ṣẹ́kù. Àṣà ayé ò ní gbé. Wọ́n ní máa lé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 For those that are ready to pray, at least we can see at least around 12:30 if or probably just let's see how it works. I'm just giving us a time that you can look at around that 12:31, at least 12:30. I'm using 12:30 to balance those in London. It is getting nice TG. TG. Kò sí nǹkan tẹ́ máa jí kò máa jí 5 torí tí mo fi ń sùn 12:30 ẹ̀yin náà set alarm. Hallelujah. The Lord Jehovah God will bless you. The Lord Jehovah will do great. Thank you for being here and thank you. God bless you. For those that share the blessing, this prayer today, the Lord will bless you. The Lord will do great things for you in Jesus' name. God bless you. See you. And also, if you have a testimony, let me know. I know some people have been calling to give their testimony. And for those, by God's grace, maybe this week, maybe I'll say, I'll open the line for people to give their testimony. But please give your testimony. Hallelujah. And the Lord Jehovah God will do great things for you. So if you have any testimony, just call and I'll make a day so we give our testimony, which is very good. Hallelujah, to give our testimony. So if you have one, just let me know. Tell me if you want to let them know. If you want to share it by yourself, which I encourage you to, you should do that. You can share it by yourself, and the Lord Jehovah God will do great things. Thank you for being here. Thank you. God bless you. See you by God's grace tomorrow, 12:30. Bye bye.